inshallah arakunrin kan ni gbogbo igbese aye tin gbe inu ri odun aye ri o balance aro atosa atale ni ma fi nronu ibanuje wa ma gbo kan re debi gbe ko gba kọlọ le se dada fun mo lojo kan lo re ba wa ba lo ba won gbe ojo gbo kan si ti wa ninu oluwa yo yo lojo die ko to lo emi da laba igbe oba lo sibe arakunrin wa ro gbe kini mo fe lo fun so o fun mi lo ra bo fun mi ni se igbe lo ba tun ro gbe pati oku ni pa mi je lowo ki lo gbo ti tenu re lo ba jo keji arakunrin ba gba ile ojogbon lo gba to wole o ba ojogbon to n sese lo ogun ti etan to joko kale o wole o ki leyin gba to ki tan lo ba joko lo ba kala yi lo ba ro won ni baba re ni bala o lo ki ya emi re ni bala mo fe la amo mo ti la idamu ipoju ifore ipoju lo fi je pe laaro losan lale ekun ni vi sun in lo se mi ayo gbogbo ti mo bere lowo olohun ko si gangan ti olohun oba se eyi lo fa ti mo fi n banuje ni gbogbo gba ojogbon dake owo akunrin na nwo ojogbon gbara gbe ki lo fe sele ire re wa daku pa mu wonu yara yi daada awon nkan pupa mero lo ri laakunrin o gbe ah azedinrin azoko nu mu wa ba akosoro wa oni mo wo rekolo iru unnecessary question o lo bi mi lere emi o se ngbo ya lo wa go ge je nda lohun o wa wonu yara lotun o yara osi ready nkan pupa lo po yi o lo ba joko o wa ni to ojogbon mo ti wo to mo ti wo si red color o po daada koda pilo yin pupa ni apu pupa ni eni pupa koda bata yin gegan o na to pupa leyin ile nge amaye nkan pupa to to kunu yara yin lojogbon ba ni okay oda lai wo bo mi po si joko yi blue color melo ni nbe ninu yara mo wo be o ah a go wa ni ojogbon iru ra da wa wa le lai wo bo mo se le fe ka bo mo le fe maye re ojogbon ba ni kilo de o ni in le maye re ti ba de wi pe mo ba wo se bi ngba te ni ke wo ready ini mo fi wo ni mo fi ka ah ọ̀rọ̀ tó ń pè sọ fún ọ̀dọ̀gbọ́n nù ẹ rí pé ńgbà tẹni kéke ń wò ó rẹ́ẹ̀dì nìkan ni mo focus ni mo ń kà ni mo ti kà mo ti sọ fún yín. ọ̀dọ̀gbọ́n wa rẹ́rìn-ín olóòrẹ́ mi ìdáǹsí béèrè tó wá béèrè ni ọtí fẹ́ẹ̀lì ń wò. bí láyé wọ́n ṣe rí nù ọ́ rí n tó ń wò dáadáa tó bá wọ̀ tó ọ́ rí pé rẹ́ẹ̀dì ni ọ̀ ń kà torí pé ń lọ focus lé lórí ń lọ káyè rẹ lé lórí ọ̀ wò pé kọ́lọ̀ míì tó ń bẹ lẹgbẹ rẹẹdi blue nbẹ àwọn kọlọ mìíràn tó nbẹ nbẹ bí ayé wa ṣe rí nù ọkàn ń wo rẹẹdi nìkan ọ wo kọlọ míì bẹẹ sì ni ilé ayé tá a wà yìí ọlọrun ọba mi aláṣubẹ́nu wa tààlà ó gbé ìṣòro àti ìdùnnú ó gbé kalẹ̀ ni kódà ń gbà tá a bímọ abíire ìbítẹ̀lẹ̀ tí ibi ò bá jáde wò lè kí ọmọ kú oríire mọ́ṣálà sọ́ọ́rí pé tẹ́sẹ̀mí àti ẹnu ọ̀n sunkún pọ̀ ríro ìgbẹ́lu ọ̀rọ̀ kọ gidi ọ̀rọ̀ aya gidi ọmọ ń pọ̀ lẹ́kún gbogbo tí ẹgbẹ́ rẹ̀ ń ṣe rọrùn agidi lọ́ọ̀ fi ṣe kí ló tọ̀ ka orí tọ́ lọ́ ń ṣe fún ọ náà wàá gbọ́ o gbogbo tó ń ka ò sí mo fẹ́ bẹ́ẹ̀ lọ́ọ̀lẹ́ lórí tájú àrígbà tó ọba dúgbẹ́ ó lè mí ní fìyà jẹ mọ́yẹ́ ọlọ́bẹ̀ àfàbíkùn kí ni wàá fìyà jẹ fún ìṣàkárìtì wàá mọ́dún tẹ́ ẹ̀ bá ń ka orí tèmi ọlọ́run bá ṣe fún yín wo ìdára méjì kan bẹ tọ́lọ́run bá ṣe fún ọ tọ́lọ́run bá gbà ọ kó o lọ́ba yìí wà lẹ́yọ̀ tó ní rira àṣeyọ̀tù kẹyìn ọlọ́láfíà earth èbó kẹlẹ pé earth is wealth ìlú lọ sọ fọlọ lórúkọ ìgbàpá ọṣẹ gbé lórúkọ ìgbẹ́sẹ̀ ọṣẹ gbé lórúkọ mi gbogbo ara ọṣẹ mi ìlú lọ sọ fọlọ wàl fàràgù kẹyìn tó wà máa bí àbùkátà ọ lè rìn from one place to another ọ lè jẹun ọ lè wọṣọ fúnra rẹ àwọn kan wọn wọṣọ fún wọn ni wọn nu àwọn kan ló ń jẹ ni wọn márùn kí o wọn má wẹ gbà o kódà wọn ń ṣe dáadáa sílé ọlọrun ju ọlọ èló lọ ti fún ọlọrun láti gbà sí january ti bẹrẹ èló lọ ti fún ọlọrun láti gbà tọdún ti bẹrẹ èló lọ ti fún àwọn ènìyàn ọlọrun pé àwọn àfáre o kùránì mélòó ni bẹ́ẹ̀ ń lè rẹ ó kìrìsìtẹ́nì bíbélì mélòó ni bẹ́ẹ̀ ń lè rẹ gbogbo nǹkan tọ́lọ́ mélòó a lè rí lọ́dọ̀ rẹ sẹ́mi pé lápẹ́jù ọmọ ọ̀sùn state ni mí gómìnà ìpínlẹ̀ ọ̀sùn dandanlá in tó dáa jù fún iléeṣẹ́ tó bá jẹ́ iléeṣẹ́ gidi ni pé kó gbé àwòrán gómìnà ìpínlẹ̀ ọ̀sùn kó gbé sí kọ́mpìnì rẹ̀ àìbẹ́gọ́ tí gómìnà ìpínlẹ̀ ọ̀sùn bá ṣàdédé wà mí wá tàbí tó ṣàdédé wọ̀ wá tàbí gómìnà èkó tàbí ìpínlẹ̀ tó wà tó wá bá fọ́tò rẹ̀ tó gbé sínú ilé rẹ̀ wà láyìí tó bá nífẹ̀ẹ́ rẹ̀ ní mẹ́wàá tẹ́lẹ̀ yóò ti di 20 gbé láìsí pé iléeṣẹ́ inú ilé rẹ̀ ọ̀tọ́ wá gbé fọ́tò gómìnà bẹ̀ inú rí odò bẹ́ẹ̀ náà ni mọ̀lẹ́kà tọ́lọ́run rán sí ọ náà ṣe wọnú ilé rẹ̀ kí ni nǹkan ọlọ́run ti mẹ́nu ilé rẹ̀
yara re se Qur'an nbe nbe daada wo lo se Olorun Olorun de ntoju re ogba po se gbe on be laye re se ri tin be logbo won so le wo phone so le Instagram so le jojo lori TikTok ko le se Facebook ogba won lo wa aye lo nbe sugbo ko si laye re iwo nbe laye re so le zata awon wo dam on wo furu to ni o wo daada o wo ri t'Olorun se fun o wa pai bo se gbe bayi so le kai ba do ti gbe awon kan be lo studio te mo le ri papa le kan la wo ni adupe baba tin gbe apa le kan ala omi o to mi omi o tun wa mi o le se dowo se le de be lo studio imini ko le mi to ba ye gbe la wo ni e ba adupe baba ti yira pada o iya ti yira pada o ki lo lo se fun otan kai je ke dun la ti dan na kon oni ni ba ti so le fin sa le kun fun te ba ti le mo peda se wa mo peda so dupe folo o wa focus inal buka o le gudun so alal bala ibalau lori adewo to ri nkan la adewo ekun la adewo o ore mi to ba fe ko lohun gbadura re to ba fe ki oro re o ja si rada ekun to so la oro lo san la leun ko ni tumo won ju olohun ba olohun fi onda ara buru ori gba to ba to dupe lori eto se fo ko to mu ara buru ku tin benu aye re ku ko to fi onda ara re adi ogo nbe lori re to gbo wa latodo olohun o mo yi re ni ojo wulo fo ka wa le mi ni wo ni o n ba fin tin se ile bayi in ba ma type alhamdulillah like my comment lai niye ma alhamdulillah lori po ori je alhamdulillah lori po ori je alhamdulillah lori po ola sowo dupe lori po ola sowo dupe lori pe ori we gbelu ori dada se dupe lori po ori se to dupe olohun ko gbe aiti ri se o si tun dupe in wa jo ma ri olohun o ireti gbe in ma fa isan fun okan ni ati dupe ati ri asise wa ati ri pe awa la se ra wa enikan ko ni se wa awa ko aye wa le olo lo toto ni bi ta wa tele amo bayi lori eta gbo yi ati ko aye wa fun o olohun o mo wa je ka yo baje mo je ko ri ba kan na mo gbogbo ta nsoko fun olohun so derin fun wa won la gbagbo ta fi se ami lori oro yi gbogbo to je banu je aye wa dakun ba so da yo olohun mo bi o alahumma ya wali yal waba wa ya kashifal bala wa ya dafi al bala sharif anal waba bijay sayyidil wara oba ti ma nso ekun ti ma nso derin dakun so ekun aye wa ba so derin oba ti ma mu agbagoku ti ma fi rorun sayeda mu agbagoku ninu aye wa fi rorun sinu aye wa dakun ma da lamu mo foro wa wala aula wala quwwata illa bil alil azim ma si sara sara to ba nseun yo je ki adua re o dede gba to ra adua da ge bi o te pe oba lo we nigba to fe jade to ba si sara owa we to bo ta ho honu mu pe on were afi ko we ko wo so adua to ba seun oni we to lo we so wa ri sara o wa ni aso koda to nti bo se ni lohun tun se sara ara nto lohun ba mi fe nu olohun ba la subhanahu wa ta'ala yo si dada fa yo dun onu yo gbadua wa so wa ri wo to ba wa comment kan se alhamdulillah kan se amen to wa share fe lomi boya tin se lomi nu ti o ti je koko onu fitina owa iwo na wa share video ifun a je po ti se dada fun o ti sore fun number to wo yi o ni jeje gba channels WhatsApp number iwo na comment bo fe darapo gba on videos wa o mo ri download o mo ni lori phone o mo fi ke lomi le ogbon o mo fi sori status re elomi o tun mo kogbon iru n te lomi fi fi dada sori status o tun mo ko be lomi iwo tun mo se wa se latara ile ito ogbon latara ile ito ri oro ri o dayo oro temi no da gbe en te se dada se masalazi afa afa gbe kanga afa afa kan masalazi afa ran kan bayi iya wa ti won se se omi fun wa ni central mosque olorun ma se dada fun mo dan la mu olorun ba gbadura yin gbogbo en te kan masalazi na gbogbo en te se dada ma si le olorun afa mo fe se bayi olorun da ko ma se dada fun mo ba ndo enu te be ri wa jo olorun olorun mo ma se oro yin o dayo oro temi no dayo afa je ja gba lo ko mi salamu alaykum.